Eh bien, on va aller. Ça, on y va. Exactly. At the back of your mind. I'm wonderfully made. It is not something that we owe your husband. Or she le re lo mi to ni fun to de ta tele. To tun ma tele. Wow. The question. Ese bonito. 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 Tu m'as sauvé, ouais, ben c'est ça, d'accord, affiché ça, là, ibo to ba ti e wa ara fun yawo egan o se se ko ma ri bo se ri lara yawo lagbaja o se se ko ma ri be lara yawo ti e because won yato and that is why gege bi nkan te so it's good to have the inner love to yato si nkan ta foju ri self confidence yato si nkan ta foju ri nitori pe elomi ani okay I saw this thing on social and so I bought it for you. What if I don't like it? You force me to wear it and it doesn't look the same on me. Hello me, ani how you magbaja nwo? Iwo mama wo trainer asikiri, I wa lo ra high heel fun yawo. Yawo ma se bayi ton ba tin lo titi. Awon ni wo bo se rin. Ni ni but o mo kiro like high heel. Iwo lo ra high heel fun mi tori ko so pe yawo lagbaja ni high heel. Olorun ko jo ko sanu fun wa. Oda ele ka tun mu, ka tun wo ni ati ona mi. Ele ti mo ri ko ti e wa tun se kokoju ni pe to ma saba da tun da wahala sile ni wi pe awon alabaso ayo ti on ba jiroro hey my husband ha mo de ti wo ninu ereri my husband is the best in the whole world ko si agaga wa biri you know when men meet they compare their success when we women meet we compare our husbands you want to show other people, you see my husband if you see what my husband got for me if you see elomi awon so for se ko to n gba niyan mi o le gba re lie lie oko mi o le ba mi don rewo e je ba mi salaye fun awon eyan wa sa fun re mi be sa sala fun emi e Laarin won.
Corruptors. Please show some love. Everything is quiet. Show some love. And when you're coming, then you're coming. You're coming, you have to be very disciplined. Let it go, you. And what about standard for Wahala? If they have seen our way, our new way. Ah, you mean your husband cannot do that? Ah, like ye. Or come in, oh, big that. Could so be. Meanwhile, one by me, as it were, rifle, Corey. So they put me on my sophomore, eh? Oh, question, my adventure. Oh, yeah, put it, yeah, oh, yeah, put it, and the man, eh? You mean your wife is doing that to you? What nonsense? I don't call you come upon my own book. Okay, phone cook by me. No, see, cook, no, no, see, book. If I don't come upon my own to my letter, I want to go wash it down, chessing. If I told you, no, honey, darling. Nítorí ẹ̀ nǹkan ohun ta gbọ́ àtohun ta rí ó yàtọ̀ sí nǹkan tó ń gùn wọ̀n ní abẹ́lẹ̀ lọ́rọ̀ kan nǹkan tí wọ́n ń gbìyànjú láti sọ fún wa ní alẹ́ yìí ó ní wípé ilé ẹni báyìí òun la ti ń jẹkútó onídodo anybody bá ti wọ́n dẹ̀ sọ fún wa wọ́n ní ká sá fún àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ tó gbé ọgbẹ́ ọ̀rọ̀ ọkọ ẹ̀ déwájú ẹ̀ pé ó ṣe bẹ́ẹ̀ fún ẹ láíláí ọlọ́run má jẹ tó bá jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ ni ó yẹ kó ti ṣe báyìí ó yẹ kó ti ṣe báyìí we are not saying people should condone violence. Maybe if you see your friend in trouble, we're not saying come on, we should rescue or where. You have to balance it. Or let me go back. But she might make her feel horrible. New mama saw. So mama make it. Yeah, what's look bad? Yeah, what's your game? She may want Monica Safu. You are one red bear. If it already broke with you, and your funny evil communication corrupts good manner. I want any thanks for coming, sir. I want any good points. You have just shared a very good point. I want you under single potential. So I want that. I want them bring it for me. Other, if I want me, I want be, manco. If y'all call me, I mean, with Jerry, y'all will not bother. Could that be? I would say. If y'all boy, I want y'all me, and y'all call me, you know, she for what? Or call a bull man, she be bad law. I want y'all me, want to lay, I want more on the area. Lori pe eh oko egbon eh oko abure o se better abi yawo abure o ba ti debi ati gbalẹ ati nule kini iru obirin okunrin awa dele abere si lo ma se iru ipawo onawo ni e fi pe on fi le handle arin yen papa je lo pe my mom told me that my brother's wife came and did this you cannot do the same abi ke pe iya mi so fun mi pe oko mi eh oko lagbaja pe awon le meta laarin ose sugbon iwo kin pe iya mi ona gbo ni a le gbe yen gba to si ni ma da wa ara le laarin wa. Yes, sir. Hmm.
Make sure what you are good at, you do it to your best ability whenever occasion, the occasion will bring everybody together. Yes, sir. Easily influenced by their family. Well, I don't know about that. May the Lord help us. Somebody said that is wisdom. Somebody said those are wise words. And you never should saw no tolo to last week. Mama push you but on a mama she mono she done in the air. Motion me motion on here. Need by me, I'm a sacrifice. The back boy, yes, sir. Need by me, I look quite coin. Abby, need by me, if it's about good, you see, if I ain't in high elementary show for you. And that's one song of what you do, so what's it? You pay. See, your barry pay while I'm up on the book, but about a lot of money. And reduce the year back. Say, my man, or so don't money. Into it, what about my module? And you're calling what about them popping in unannounced, especially in Nigeria? How do you caution them from foreclosing all the time when they come around unannounced? That's a question from one of our viewers. I want to be asking you. Exactly, reduce contact and love them dearly from afar. I think the person that wrote the question, you can hear what Apostle said. So my dear Yako, no man wale on an ass. One is part of our culture. Ah, lele won. Shibon, to ban for you. Okay, you my basso, could that could be my mommy so. Nobody dey wole si ti mi o prepare ti mi mo ko ma wa ti mi oni ko to ma je adiwala to ba de je yawo na ni ki o ko so fun yawo pe je ba ba mo mi soro ba ba mo mi soro eh eh ko se gugu gbani mo ma wa dede wa si arin wa amo to ba ti doro pe eh yawo lagbaja better ju ba yen lo yawo tabedu better ju ba yen lo oko na lo ma je kawo eyin mi o ri bi yawo lagbaja se ri o e ba mi gba be ibi to hun na da si o wa gba be eyan kan ni more wisdom sir. And funny, love them from a distance is better. Oh, that nobody play a coco, but one like that, and they keep baby, or worship one in all of ye. We are not your me at my baby, what I'm at, but you pay, you need your shake, worship of that is solary, that time, Tari, Amo, Cotodi Pia Losa, ask some Cotodi Pia Wallady, once only Papa could Dara,
ki a ma fi igbeyawo wa wo tele ni tori pe nkan to koju seni kan in fact eni kan ni ko ki se yin ni kan lo kan si yin o ni abiya lo kan se lomi ipa kan lo kan se lomi egbe lo kan se lomi so ito koju si wa ni awa ma embrace ka de ma gbadura ko lo ba wa yanju e amo ni ru iru eyin sin mo ri awon awo ko se kan lara yin eyin ati yawo yin iti mo ri ni mo ri o mi o ba yin wole sugbon iti mo ri o mu mi lopolopo pe ah bawo ni ba se du to ka ni mi na ti e le ma fi ife han at least yen I know that one about you and your wife I don't know other things nje ti yo ba ri nkan to da to wulo to le mu igbeyawo tesi waju ti awon yoruba n pe ni awokanse o yato si afarawe bi pe mo ko fe se dire so pe abi comparing e ori lagbaja ori tabejo ori kini ko ona won ni mo le gbe gba ti mo ma wo awokanse bi ah e wo pastor kemi nigba to won to ko won fe ra won oko won won ma kole pastor kemi lo ma se to ko e fi kole bawo ni mo se le wo ro awokanse yen ti mi o fi ni pa igbeyawo mi lara ti mi o fi ni ri oko mi fi ti mi o fi ni fun oko mi ni depression nitori obirin mi to ti so pe owo apostle kini ko mi ko lowo pastor kemi olorun o le fa depression be se so ona wo la le gbe gba ti a ma wo awokanse to dara ninu igbeyawo mi ta ma gbe wonu igbeyawo ti wa lai fa ipalara abi wahala abi ija abi depression ninu igbeyawo ti wa Ben il est comment Ben ah, what is hang? I worry adding because what of this final thing? Oh, ah, oh, hanging you. I'm going to read him. Ah, what of the adding on you? Because so important, because number was follower, you are very important. I've sent you a request again. Thank you so much, everybody. More people go back there and we all come on to Lucy. Won gbo agbo ye lori eto yi iyato wa laarin afarawe ati awokanse ehn a n gbo yin sa bene oda walk in the land of the year. Tori ti e. Mo se ma won time.
Freeze. Ah, oh my God. Hello, can you hear us, sir? Also to freeze. Ah, or rather, so you don't shake cocoa and sunny power, koshe at sea far away. And when you're not down, so you're to ye only caluku, long fee. You want so a cotty and one on little. If a oh, yeah, could je, lorry to ye. Enjoy my binu siwa network in shuri lale. I don't know why. Oh, they do me to you got one so or two one so key. Oh, was so important. But Mulero pay what is your justice is sorry. Sorry, topic you did it on put a one go a oh, dear me. Let me see if I can see because got an answer. You dark, but look like they are. Ọpọlọpọ èèyàn ni ìgbéyàwó wọn ti ó ti forí ṣọpọn lórí ọ̀rọ̀ pé lágbájá. Anyway, mo lérò pé wọ́n ti ṣe justice orí ètò yìí gan ni. If you can still hear me, sir, please send me a request. I couldn't bring you him in anymore. Àwọn èèyàn dáhùn, somebody said very, very interesting topic. Kọ́ni, I hope it comes back soon. Very brilliant analysis. People are talking here. Èèyàn Kọ́ni, people, in fact, calling through his stomach. When the wife won't get up on your phone, a far away, a color poncotti, I will not demand a far away, no really running, no really raw packaging last song. Order to soften one or two. When you come out your beer in your book, no bats, what I want, right? I must be my liar from your beds or somewhere with me leg barway. Abi ke ku je gugu gba lawon ore ma so fe pe kini se on gba yawe on gba yawe laye lati ba se nko be le nte ko fun gbaju won ni ka sa fun awon eyan be e ma je ka fi oriwo ri ayan mo wa lototo kadara wa lototo olodun de se fun wa lori ofe jura wa lo nko to de koju senikan bo se ko yin selomi lo ko egbe selomi o ka biya selomi papa koda o ka tele se selomi ka koju mo nkan ti olodun ba fun wa ni grace ti won pe ni strength ka focus lori e. It about the weakness one. Come on, Rama, she suru. Latin, your journey, your cocoon. Oh, come on, she are far away. We could see our apostle was in Bawasalateco. A far away man, we are Jane. A far away man that we are Wuru. A far away woman bank or Jay Asian Babu Odasa. Eh, Maja, ever, Hosting. Thank you. I don't know what happened as well. Hello, sir. Can you hear me? Can you hear me, sir? Hello, sir. She is freeze. Hello. You freeze. Oh, that. It's it. Can you hear me now, sir? I just wanted it to round up so that we can let you go. Okay. We will allow you to go because of time. So the artist is Koja Akoko Tamandu Lorieto Yi. Abi ke te ba para wo eto yi leta gbogbo eyan ba mi dupe lowo apostle Yomi e ba mi dupe lowo won ona dipe won gbiyanju gan ni koda won se justice si eto yi gan ni. Please people appreciate my guest for me because of time. He's struggling to come back in. The network I think is at his end because it's not like that here. I don't understand why but won te ti gbiyanju gidi gan lori eto yi e je nwo na won ti gbiyanju gidi gan lori eto won ti salaye fun wa. Won ti je ko ye wa awon kan to ye ka se awon kan to ye ka se oni ti yan ba ri nkan ti yan feran ba ra obirin ni ko si to buru nu e pe ko ra fun yawe amo o se ni gbogbo igba elomi ti safarawe titi o si ko si poto elomi ti safarawe titi igbeyawo e ti fori sopo elomi ti farawe safarawe titi o si ja si iya be kedere gbogbo mo ta tori e safarawe ni packaging lasan ni. Thank you so much, everybody. Eshere mi dupe lowo alejo mi. Eshere won labure funke fashion robaku. Won dupe lowo alejo mi. E dupe lowo alejo mi ba mi se pe won se gidi gan ni. Apostle te ba n gbo mi. Lagbara Olorun ile atona tin na ko ni pada daru o. Awokose ni igbeyawo yin je. Lagbara Olorun ko ni di omo abuku ko ni to won ete. Awon ododo Olorun fi se ewa sinu igbeyawo yin. Won ni reda mi loju e ni erin erin ati yawo yin ko ni daru
eyan wa o ma run ni gbogbo ose bi pe ka jeran pelenu amo o fa na fun ki gba fu wa e seun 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 gbogbo e te ba wa da seto te se comment te n se te inu mi dun gidi gan ni e se te je ko ra wa ko su yin e se ohun eyin te pe wa le a o ni ri ju bayi lo lori eto e dupo lowo ile ise Chorus Dress and Laces ile ise yo ni de nowo yan ma roke o lagbara olohun a ma ri ni ba ajo suwa ni baje ile ise Celebration International Magazine e se goni e ku gbogbo gba ile ise ti won ti ma ba ni gbogbo gba ni sori magazine Celebration International Magazine wa lori Facebook wa lori Instagram bi e fe polowo oja ni abi e fe ki won ba ti awon aworan ayeye yin sori magazine ẹkọ sí wọn Celebration International Magazine ẹ ṣe ilé ṣe yóò ní jóná wọn yá máa rọkè mo ti fẹ́ pàṣẹ kò dúpẹ́ lọ́wọ́ ẹ ṣe ilé ṣe Royal Vogue ẹ ṣeun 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 iṣẹ́ tí wọ́n ń taṣọ ara àgbà yìí dá Royal Vogue àwọn náà wà lórí Instagram àti lórí Facebook ẹkọ sí wọn ilé mo yẹ máa sọ lọ́sẹ̀ẹ̀sẹ̀ agbára ọlọ́run ọlọ́run nífẹ̀ẹ́ lè ṣe àṣemọ fún wa èmi ni màá máa wá ẹ̀yin ni màá máa bá ogún lọ kò dé kò ní bá mi bẹ́ẹ̀ náà ètò ìgbéyàwó yìí á sì máa tẹ̀síwájú ẹ ṣeun ṣeun mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀rù wọn fàsìkò yìí sọ fún gbogbo wa wípé láyọ̀ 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 máa pàdé o láyọ̀ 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 máa pàdé o ẹ̀yin ò ní forí gún èmi ò ní fẹsẹ̀ kọ o mọ́tò yòówù kálẹ̀ wọ̀ kò ní forí sọ̀gì o láyọ̀ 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 máa láyọ̀ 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 máa pàdé láyọ̀ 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 máa pàdé. Ìpàdé wa bí oyin lágbára ọlọ́run ọlọ́run àti ṣọwọ́ àjọṣẹ̀ tó ń bọ̀. Thank you so much everybody, see you next week by God's grace. Thank you.